Ade TV. Ade ori la fi mo bala fe. Iru egugu bi eyin shohan lara. Bene, iru egugu bi eyin mo shohan lara. Bi gbogbo ara wa se wa to yi. E wo egugu ti o le bi eyin ko iti si lara. Aki awa lai ajo to ni adukwe pataki lato olon. E wo asheri kani mo mwa fi gbogbo eyin olulufe wa loju le se Ade TV lai ajo ti to ni. Gbogbo eyin to ba fe pe laye. E to fe pe laye kan le kese. Awon nkan kan be ni awon eda kan be ti o ye ke sumo laye ati laye awon eda ipo lo ni tiyan tiyan ama a daruko die fun ninu awon eda ti o ye ke sumo te ba fe pe laye julo alakoko ohun na ni wi pe gbogbo en to ba tin je enikan e to je bi pe ohun o moju ko mo danu bi yin lo eda kan jina siru eni be gbogbo en to ba tin danu bi yin to je bi pe gbogbo gbigba bi gbe po yin pelu e o kan mo danu bi yin ni e dapo jina siru eni tohun elekeji ohun na ni eni to je bi pe gbogbo oro to ko hun le so fun o o ba te je oro yi iro ni gbogbo e sun dakun ye furu eni be o gbo ye furu eni be eleketa ohun na ni ru eni to je bi pe o ba ti yo lokere bayi ohun o mo ju wi pe mo ni isoro lo gbogbo en to ba ti je wi pe gbogbo igbesi laye titi e isoro ni fin ni dakun jowo safuru eni be safuru eni be nitori pe o se koko se pataki to ba fe pe laye be kedere awon eyan kan si gbe to ye ko mo ba lo to e ko mo ba gbe alakoko ru eni eni to je wi pe gbogbo igba lo mo munu titi e dun gbogbo wa pe wa si ati se si e ati soro si e inu re ati mo dun be ni iru eni be wa pelu won o elekeji eni to je wi pe nkan to mo so jade ko lenu o sakesi wi pe awon nkan to sanfani awon nkan to si mu opolopo anfani wa ni dakun wa pelu eni be o ba wa liru awon eyan yi dakun dagbe omo iya mi dagbe ko dawa ama awon meteta ta koko kasoke ni sa fun won o jina si won ba fe pe laye o ba fe pe laye jina si won ko sa fun won